yin ba yi. Pray on your tongue's offering. Fi ope re bere ohun to fe niwaju Olorun. Bi awon lope ba ti se tan. Shall we all praise the Lord? Hallelujah. Hallelujah. Oh,
Watching my head.
Olúwa yà á sí mímọ́ jẹ́ kó wúlò fún ògo rẹ kó wúlò fún ìgbélékè orúkọ mímọ́ rẹ fọ̀rọ̀ wọn ṣe yánu lónírúurú wọn mú ìmọ́lẹ̀ wá ìmọ́lẹ̀ yìí ò ní kú o gbogbo ibi tí ẹ bá lọ lórúkọ ti bàbá ní ti ọmọ ní ti ẹ̀mí mímọ́ ìmọ́lẹ̀ arọ́jà yóò máa tọ̀ fún yín wò ó wọn mú ìdí ṣe ohun olóòórùn wá
loruko ti baba orun ayo yo run laye yin nibi je ibi mu yin loruko jesu enikeni to ba tako yin yo takiti mo ni nibi je nibi mu yin enikeni to ba gboguti oro agboguti o won mu oyin wa ko si eni to nfi oyin senu ko tu danu loruko jesu e o ni je koro atomo yin e o ni mo koro gbogbo bi e se nlo ti e nbo loruko jesu ibanuje o ni wonu aye yin o wa mu iti se ose ti a fi fo eri ti a fi fo mo to fi mo loruko jesu ibanuje aye yin oluwa so egan yin dogo gbogbo ibanuje aye yin oro agba adanu o wa tu mu iti isu onje tanje ni ayika le oluwa ti awon alejo nwa ti won je ti won mu loruko jesu ebi aro ebi oso ebi ale ko ni npa yin ti aba ti isu kekere ori e bole o ma jade ni odindin loruko jesu oro aso dindin ore fun yin o mo ni oro aso dindin ore fun yin o idile mama wa jiroba won wa won mu ope wa won mu omi wa eleyi significant ifokanbalẹ loruko jesu oro afi lokanbalẹ mo ni oro afi lokanbalẹ asiko ti e se iranti mama yin loruko ti baba ni ti omo ni ti emi mo ajalu ibi ko ni wonu aye yin ko ni wonu ebi yin won tun mu aso pepe wa won mu aso pepe wa loruko ti baba ni ti omo ni ti emi mo asiri yo ni tu o won ni asiri yo ni tu oro agbo ti yin omo ni ku mo yin lowo won omo ni ku mo yin lowo loruko jesu eyin na a ni wa yin ti iyanu esele mo wa gba aladura fun gbogbo ijo ona ki di mojo ko ma la o gbogbo ona ayo ti ota ti di loruko ti baba loruko ti omo loruko ti emi mo eyin lo ba to si to ti oluwa e wa sina fun o e wa sina ayo fun o e sina ayo fun o wo mu owo wa won jo ni waju re won takoto inu won dun loruko ti baba e ni wowo ti mo ni e ni wowo ti gbogbo wa ti a wa ni loruko ti omo oko wa balẹ iyanu asele ogo tutu a je titu wa jesu oluwa wa. May the grace of the Father, of the Son, of the Holy Spirit accept this offering. Amen. Let this offering yield good dividends. Amen. The family of late Mother Celestia Adetun Ajiroba, no one will die young. Amen. Prophetess Sumbo, you will live long. Amen. The power of God will not depart from your life. Amen. And all the thanks offered of today, I pray for you, God Almighty, we enlarge your territory. Amen. Make us steadfast. Amen. In Christ Jesus, I pray. Amen. Amen. Say hallelujah. Hosanna, please have to praise God. Hallelujah. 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 Hosanna. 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 We have general thanks